báwo lèèyàn ṣe lè darapọ̀ mọ́ ìṣẹ̀ṣe. ẹ ṣe yóò dáa fún wa yóò ràn wá lọ́wọ́ ojú òní tì í ẹ ní dààmú láéláé láti jẹ́ oníṣẹ̀ṣe ìpele àkọ́kọ́ rèé tó o bá ti fẹ́ jẹ́ oníṣẹ̀ṣe tí ìṣẹ̀ṣe ń wù ẹ́ láti ṣe jọ torí Ọlọ́run mo fi ń wọlé bẹ̀yìn gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ̀ ń wọlé bọ̀ sí yàrá àṣẹ̀ṣe ẹ wá gbọ́ ẹ súnmọ́ bí ẹ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò kẹ́ẹ̀dẹ̀ mú lò kẹ́ẹ̀ tẹ̀lé láti jẹ́ ojúlówó oníṣẹ̀ṣe pọ́nbélé tí ìṣẹ̀ṣe bá ti wù ẹ́ ṣe tí ìpè ti dún tó o pé mo fẹ́ padà sílé baba ńlá mi mo lọ rèé ṣẹ̀ṣẹ̀ kọ́kọ́ gbìyànjú kó o lọ gbódù gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ lẹ́ẹ̀kan tó bá ti wọ gbódù tó o dé wàá lè mọ iyàrá bí tó ti fẹ́ polongo ẹ̀sìn ìṣẹ̀ṣe tiẹ̀ ò ní lè lọ máa ṣe tó yẹ kí o ṣe torí kò lẹ́tọ̀ọ́ ká máa tẹgbá kan bọ ọ̀kan nínú nídìí ìṣẹ̀ṣe wa tó bá ti wá mọ yàrá tó fẹ́ lọ bóyá o ti gbódù dé o wọ́n ní arákùnrin o ọmọ Ṣàngó ni ẹ́ ó ti mọ̀ pé oníṣàngó pọ́nbélé nìwọ fẹ́ jẹ́ ọ wàá gba ìdí Ṣàngó lọ láti lọ kọ́ ẹ̀kọ́ Ṣàngó láti mọ̀ ta ni Ṣàngó gan irú èèyàn wo ni Ṣàngó kí ni ìrìnàjò rẹ̀ kó lè máa ròyìn Ṣàngó bó ti tọ́ àti bó ti yẹ kó má máa ròyìn Ṣàngó lọ́nà òdì kó má máa ròyìn Ṣàngó lọ́nà tí ò tọ́ tó bá ti kọ́ ẹ̀kọ́ Ṣàngó wá bèèsì ni tó bá fẹ́ mọ Ṣàngó tó bá kọ́ ẹ lẹ́kọ̀ọ́ Ṣàngó tán gbogbo ẹ̀kọ́ tó bá wá kọ́ ẹ nípa Ṣàngó àwẹ̀ gbìyànjú kó o kọ́ oríkì Ṣàngó mọ́ o tá a bá ti pè ẹ́ sílẹ̀ Ṣàngó gbìyànjú kó o kọ́ oríkì Ṣàngó tó bá ti wá kọ́ oríkì Ṣàngó tán máa wá kí Ṣàngó ńkọ̀ọ̀kan nínú ilé rẹ máa digest ẹ̀ máa gbé yẹ̀wò máa rí di mínì ní oríkì Ṣàngó bígbà tá a sọ pé sangiri làgiri ọ̀làgiri kàkà fẹ́ dùn sọ́lẹ̀ wọ́n máa wò pé sangiri làgiri ta ni Ṣàngó so wá ti mọ̀ pé akíkanjú ènìyàn ni tí Yorùbá bá wòyàn tí tó bá ní àfìrí ń dé ọ̀kẹ́ alọ́kọ́ ló ń kígbe ó ti mọ̀ pé tó ń lọ yẹn ó lè ní wọn ò lè dédé forí kì í tí òun ṣe tẹ èèyàn kó fi kì í nílẹ̀ Yorùbá so wàá máa wá kẹ́kọ̀ọ́ látara oríkì tí wọ́n fi ń kí òrìṣà oríkì yìí ni wàá lè fi máa ròyìn ẹni tí òrìṣà rẹ jẹ́ ò ní máa pòṣà abo ní òrìṣà akọ ó ní máa pòṣà akọ ní òrìṣà abo ọ̀pọ̀lọpọ̀ èèyàn lénìí ni wọ́n ń tẹgbà kan bọ ìkan nínú ẹnìkan ní òrìṣà kan ààyè òrìṣà kan gbá òrìṣà kan àwo tó o bá ti gbọ́ oríkì ààyè tí wọ́n ń pariwo wàá ti mọ̀ pé ààyè yìí olúwẹ̀rí ni nílùú kan so wàá ti mọ̀ pé olúwẹ̀rí ni nílùú kan kó ṣe gbogbo ìlú ló ní olúwẹ̀rí tó jẹ́ ààyè yẹn nílùú tẹlomi ó lè jẹ́ ọgbẹ̀ lòun máa ní ìlú mi ó lè jẹ́ òlòló lẹ́rí wọn ń bẹ̀ tí orúkọ tí omi yẹn bá jẹ́ láà máa fi po òòṣà omi yẹn orúkọ tí omi yẹn bá jẹ́ láà máa fi po òòṣà omi yẹn tó bá jẹ́ pé òlòló ni wọ́n ń sìn ni wọ́n wá yàn láàyò ló gbà ló ń bọ tó bá ti gbọ́ oríkì ibi tó lò ló ti wá dájúdájú ó ti mọ̀ pé o gbọ́dọ̀ sọmíta ara ẹ fún ará ìlú ibi tí òlòló ti wá kó o lọ bẹ̀ kó o dapọ̀ mọ́ wọn ń bẹ̀ kẹ́ ẹ lè jọ máa gbé ní arugẹ o ò ní lè máa lọ dá tiẹ̀ ṣe nígbà tó yẹ pé ibì kan lómi tí wọ́n ń bọ yẹn ti ṣàn wá síbi tí ìwọ ti ń bọ́ ṣùgbọ́n tó yẹ pé ṣe lè wọ́n kò dédé bọ́ tó kàn ń bọ́ tó dẹ̀ wádìí ìtàn wàá tún máa ṣẹ o òòṣà tó ń polongo tó ń pọ́nlé yóò tún máa dà ẹ́ láàmú torí pé òun fún lé wọn jẹ ó ń pè ní bí ò ṣe jẹ́ ó ń pè lóko tó ń ṣe tiẹ̀ a máa bínú a máa jà pé má fi mi kọ Olódùmarè ní ọrùn tó gbó nǹkan wa nídìí ìṣẹ̀ṣe ló ní ètò so tó bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ṣe wàá padà síbi tó bá jọ́nà tiẹ̀ wàá lọ gba ẹ̀kọ́ tó yè kooro ní ibẹ̀ so bá ti lè kẹ́kọ̀ọ́ nípa arúnmọlẹ̀ kọ́kọ́ tó jókòó tì ò ní ṣìwí ò ní ṣìsọ wàá pé bó ṣe yẹ kí ìwọ pé sojúlówó ọ̀nà tá máa ń gbà jẹ́ oníṣẹ̀ṣe nìyẹn tó bá jẹ́ babaláwo ní ọ̀lọ́lé Ifá ọ̀lọ́kọ́ Ifá tó bá kọ́fá wàá kọ́ dídá ọwọ́ wàá kọ́ títẹ̀ ẹlẹ̀ wàá mọ̀kànlá ẹbọ ní ríha wàá tọ́nà ojú bá ti wá kọ́ gbogbo fáyì gbogbo àkíyèsí tó gbọ́dọ̀ máa ní rèé gbogbo tí Ifá bá sọ lójú ọpọ́n tá a fi kọ́ ẹ
má jẹ́ kí ọ̀kan ó sọnù ńbẹ̀ nígbà tó délé fá aṣí ọ̀pẹ̀lẹ̀ fún ẹ àgbà ẹ níbò nígbà tó dá fáálẹ̀ oníwọ̀ fá ire lórí lágbájá kò kókòrùn gbà á ó dẹ́jú ogbè ire lórí olóhùn ríire àìkú ni ọláìkú ni ọlẹ́bọ ni àkórú ni ó wá mú báírò ó wá fẹ́ kọ sínú ìwé ó wá kọ èjì ogbè ẹbọ èjì ogbè ẹyẹlé adìyẹ eku ẹja ẹni ẹ wá múwèé dé lẹ́yìn ọ̀sẹ̀ kan lẹ́yìn oṣù kan ó lóun fẹ́ rúbọ báwo lọ́ọ́ ṣe ru ẹbọ èjì ogbè nílé ebo lọ́ọ̀rù èjì ogbè sí ṣé èjì ogbè lásán lọ́ọ́ wà rú èjì ogbè kan ṣo tó wọ yàrá 10 sọ pé mo sọ bẹ́ẹ̀ fún ọ lónìí gbogbo odùfá kankan yàrá 10 lọ́wọ́ iye odùfá kankan yàrá 10 lọ́wọ́ tá a máa wá wọn sí so gbogbo odù tó wà láyé lọ ní yàrá 10 tí n bá sọ̀rọ̀ pé yàrá pọ̀ nínú fálẹ̀ mo sọ fún yín yẹn ìyàrá pọ̀ nínú fálẹ̀ mo sọ fún yín tó o bá mọ̀ o máa kọ́ ni wàá gbìyànjú kó o lọ kọ́ kí wọ́n náà lè mọ bóyá máa pèsèǹtì ẹ̀ fún gbogbo ayé kí gbogbo kan máa kọ́ ẹ yọ wà wá dé wọ́n wá tó gbé wọn fẹ́ ṣèṣe àbí o lajú àbí o lórúkọ wọ́n máa wá pa ìtàn irọ́ wọ́n máa wá sọ òótọ́ di òkú mọ́ wọn tó gbé òótọ́ dání àwọn ayé máa wá gbé irọ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́ máa wá rù kiri bí èèyàn ò mú ẹ ọlọ́run á mú ẹ inú mọ̀lẹ́ ó bí ọ fún ara ẹ torí inú ó máa bí òòṣà tí wọ́n ń polongo lódìlódì inú ẹ̀ ò ní dùn sí ẹ ìwọ ló sì ti lọ́lá yìí ló nípò lórúkọ tí o gba ẹ̀ dẹ̀ ń tẹ̀lé ẹ lẹ́yìn nítorí ẹ̀ gbé dání dẹ̀rẹ̀ irọ́ ni ṣọ́ra kó má jìyà tí kì í ṣe tiẹ̀ pé padà bọ̀ sí ìdí ìṣẹ̀ṣe ó ń béèrè ojúlówó ẹ̀kọ́ tó yẹ kóró bọ́rúbọ̀yì. ẹ ṣe gan bàbá fún àfikún ǹjẹ́ ó ṣeé ṣe fún ẹni tí kò tẹ́fá gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé kẹ́hìn bá fẹ́ darapọ̀ mọ́ ìṣẹ̀ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ pé àwọn gbé òòṣà dání wọ́n ṣe kinní kan tó jẹ́ wípé wọ́n kàn sọ fún wọn pé òòṣà báyìí ló ń rú ẹ̀ tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe. ẹ ṣe ńgbà mi ò máa ń wáyé bẹ́ẹ̀ à ń pè ọkàn ní alárúbọ òòṣà à ń pè ọkàn ní òdóṣù òòṣà à ń pè ọkàn ní oníkòkò òòṣà ṣe rí ẹni tá a bá pè ní alárúbọ òrìṣà irú ẹni bẹ́ẹ̀ òun ò lóòṣà ní ṣùgbọ́n tiẹ̀ ní pé òun á lẹ́gbẹ́jà lọ́bọ̀ ṣálá lẹ́gbẹ́jà lọ́bọ̀ ọ̀ṣun lẹ́gbẹ́jà lọ́bọ̀ ọgbá lọ́bọ̀ tó bá ti lólòṣà kan tó wà tí ẹjọ́ ń ṣe pọ̀ gbogbo òòṣà ilé ẹni yẹn ni yóò máa lọ́bọ̀ fún àwọn ènìyàn aláròbọ̀ òrìṣà lòun òun ṣòlóòṣà òlóòṣà lọ́wọ́ oníkòkò òòṣà tàbí òdóṣù òòṣà ìyẹn òun ṣe tó ń ṣiṣẹ́ òrìṣà bọ́ lóde òní pọ́lẹ́pù táwọn ní ni pé bẹ́ẹ̀ ló ń bá ti gba kòkò òrìṣà ó ti dolóòṣà nù bẹ́ẹ̀ ló ń bá ti dóṣù òrìṣà ó ti dolóòṣà rárá tó bá tẹ̀ sọ pé òòṣà kan ṣe tó lọ dóṣù rẹ̀ ó lọ bẹ́ẹ̀ ni ó lọ fi ra rẹ̀ kọ́ ọlọ́run ẹ gbé gbà míì tó ṣàbá ń ro ẹlòmíì tó dẹ̀ tí ìlówó dóṣù lọ́wọ́ wọn ni ẹ jẹ́ ká bìlù agbo tó bá bìlù agbo wọn fi kọ́ òòṣà lọ́rùn ní pé òòṣà má pa á ó ti ṣetán láti gbọ́ tiẹ̀ so ó lọ jọ̀wọ́ ọ̀bùn ó lọ jura ẹ lẹ́ ó lọ juwọ́ jùsẹ̀ fún òòṣà ní pé tọ̀ òòṣà mo ti gbà láti tẹ̀lé ẹ o má bínú o tó bá yẹ ti dóṣù òòṣà ó ti láǹfààní àti máa tẹ̀lé olóòṣà jáde wọ́n fẹ́ lọ́bì kan ni ó láǹfààní àti tẹ̀lé wọn torí pé ó ti lè wọ ibi tí òòṣà bá wà ṣùgbọ́n òun ò tí ì lè dáṣù òòṣà torí kò tí ì kọ́ ẹ̀kọ́ nípa òrìṣà ó dìbò tó bá ṣe lọ kọ́ ẹ̀kọ́ òrìṣà tó mọ bó ṣe ń wóre òrìṣà tó mọ orí ewé olàfin wé òòṣà orí oúnjẹ olóòṣà ń jẹ kí lóòṣà ò gbọ́dọ̀ jẹ dẹ́ òrìṣà tó ń jókòó tì òun gbogbo tó fẹ́ jẹ́ olóòṣà tó bá ti kẹ́kọ̀ọ́ òrìṣà yẹn náà ti máa jẹ́ kó mọ̀ pé tọ̀ ibi tó dé dúró onígbèsè tó gbọ́dọ̀ gbé o gbọ́dọ̀ lọ máa wo tàbí kó o lọ tẹ̀fá so èèyàn gbà mí èèyàn máa ń gba ilé awo yẹn sọ pé ilé àjàgùnmọ̀lẹ̀ ní ilé awo wọ́n máa ń gba ilé awo wọ ìdí ìṣẹ̀ṣe yìí tẹ́gbẹ́ lómi àkọ́ṣe awo ni kò dẹ̀ ní tẹ̀fá á dẹ̀ máa ṣe nǹkan tó yẹ kí o ṣe ṣùgbọ́n irú ẹ̀ náà ṣe máa kúrú kó téwú ayé máa yọlẹ̀ torí òrìṣà tó ṣe fún ló gbé wá sí ilé awo tó wá dìmùlẹ̀ lé lórí tó fẹ́ rílẹ̀ òrìṣà yẹn ó ṣe é ṣe kó òòṣà tó ṣe fún májò òòṣà tiẹ̀ gọ́gọ́gọ́ o kó ẹ pé òòṣà tó ń yọ lẹ́nu tó lóhùn lójú ọpọ́n òòṣà tó dẹ̀ yọ lẹ́nu báwo lòòṣà ti máa ń yọ lẹ́nu gbà mí ẹlòmíì lè jẹ́ ọmọ Ṣàngó kó wá jẹ́ pé bóyá ṣe sí Ṣàngó kò tẹ́ Ọya lọ́rùn Ọya lè dìde láti lọ rí gbèjà Ṣàngó so gbogbo tó bá wá ń dé Ọya lọ́ máa kàn ọwọ́ Ọya lọ́ máa rí torí Ọya ní ń dà láàmú bọ́ kò ń ṣọmọ Ọya tó ẹni bẹ́ẹ̀ bá lọ dóṣù Ọya tó bẹ̀ sí ní bọ Ọya gbọ́ tún lè má sìn Ọya lè má gbé torí Ọya ń bàjà pé kó padà sọ́dọ̀ ẹni tó ní ni ó tún wá fẹ́ fi ra ẹ̀ sọ Ọya lẹ́nu tó ìgbà tó lọ di ọmọ Ọya Ṣàngó ò ní dunú sọ́ya mọ́ pé ṣé lọ tó fẹ́ gbọ́ ọmọ mi ní ọwọ́ mi so Ọya ò wá ní gbèjà Ọya ò nísìn torí kí Ṣàngó lè rí pé mi ò sí mo ní kó wá sọ́dọ̀ ẹni Ọya tó jókòó tí yóò tún máa bàjà Ọya ó máa fi ṣẹ̀sín a máa yàn yà abájọ tó yẹ kó ṣe torí pé Ọya sọ pé kì í ṣọmọ òun lọ lé bàbá ẹ̀
kì í dẹ̀ jẹ́ ti bàtọ̀mọ̀ kó má làálàá so kò sí bó ṣe lè mọ́ igbódù náà ní ọ̀nà àbáyọ àbọ̀rúbọ̀ yìí.